àìsàn kan bẹ tó já sí pé wọn sì ń wá ìdí tó fa àìsàn yìí tí wọn ò tí mọ in medical aspect. Àìsàn yẹn a máa affect chest pain. Àìsàn yẹn a máa affect joint of the body. Àìsàn yẹn a máa affect skin. Àìsàn yẹn a máa affect kidney. Àìsàn yẹn a máa affect blood cell. Àìsàn yẹn a máa affect brain. Kódà a máa affect heart and lungs. Wọ́n a máa porúkọ àìsàn yìí ní lupus. Ṣé lupus yìí, you may get rashes on any part of your body that is exposed to the sun. Àwọn àìsàn yìí, wọ́n wá ń wá kí ló fa ìdí àìsàn yìí, wọ́n wá kí ló fa ìdí àìsàn yìí, wọ́n ò sì máa tó fa ìdí àìsàn yìí, wọ́n ò tí ì mọ́ dè ní. The causes of lupus is unknown. Ṣùgbọ́n tó bá ń ṣẹlẹ̀ tán, a máa ba àwọn nǹkan tí mo kà síwájú yìí, a máa bàjẹ́ gbogbo omi tí òòrùn bá ti ń bá lára rẹ̀, a máa ṣe kí ni, a máa àfẹ́tì ẹ̀. Bó bá fẹ́ kí àìsàn yìí, ìwọ kò lọ wá egbò tàpárà. Ẹlòmíì bẹ, ó ti lo oògùn joint pain tí ò mu, ó ti lo oògùn chest, ó ti lo oògùn kidney tí ò mu. Bẹ́ẹ̀ dẹ̀ ni lupus yìí ló ń da láàmú tí ó mọ̀ pé lupus ló ń dò láàmú. Kò wá egbò tàpárà. Tó bá ti wá epo tàpárà lọ epo tàpárà papọ̀ mọ́ egbò àyùdá wàá lọ epo tàpárà papọ̀ mọ́ egbò àyùdá lọ dáadáa kó sọ di powder tó bá ti lọ wàá lọ mọ ewé ọ̀gẹ̀dẹ̀ any kind of ewé ọ̀gẹ̀dẹ̀ any kind kò bá jẹ́ àgbààgbà kò bá jọ mìnì kò bá jẹ́ paranta kó sà ti jẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ tútù èyí tá a já ní tá a gé lóòjọ́ à á lọ mọ gbogbo àwọn egbò méjèèjì yìí péré. A lọ mọ ogun àwọn egbò méjèèjì yìí péré. Ṣùgbọ́n tá a bá lè jẹ́ kí egbò yìí jẹ́ tútù, a jẹ́ kí àìsàn yìí tètè lọ. Tá a bá lè jẹ́ kí egbò méjèèjì yìí kú jẹ́ tútù. Tá a bá ti wá lọ gbogbo ẹ̀ tán nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, a máa sa sínú ilé kó gbẹ síbi tó rùn ní tipá, a sa sínú ilé fún ọjọ́ mẹ́fà. Lẹ́yìn ọjọ́ kẹfà, a tún lọ dáadáa tá a sọ di powder tí ò ní ní stone nú. A sọ di powder tí ò ní ṣe kíni tí ò ní ní stone nú. Òun ló ń wò lójú screen yìí. Wàá sọ di powder tí ò ní ṣe kíni tí ò ní ní stone nú. Lẹ́yìn yẹn using with warm water ni a sun ṣíbí ọmọdé ó kọ bùlàjì ṣíbí ọmọdé sanwó sí ó dá sẹ́nu ó mi omi tó bá lọ ó mu lé lórí ó ṣe bẹ́ẹ̀ fún oṣù kan tàbí oṣù bíi méjì eléyìí yóò pa oru àìsàn yìí má gbàgbé pé ní medical aspect wọn ò tí ì mọ tó kọ́ sí àìsàn tá à ń sọ̀rọ̀ nípa èyí ṣùgbọ́n ní herbs line tó o bá lè lò ní herbs method tó o bá lò ó di dandan kó ṣiṣẹ́ ìyẹn kó o bá lò fún 2 to 3 months tó bá já sí pé bá ṣe kíni ó bá ti chronic eléyìí ló kí ọ lupus. For more question about this WhatsApp message 08038037128 WhatsApp message kò sẹ́ni tí ò lè lò olóyún lè lò ọmọdé lè lò àgbàlagbà lè lò torí kò sẹ́ni tí àìsàn yìí ò lè ṣe kíni tí ò lè dà ní àrùn àní rògùn àìsàn tọmọtọmọ remain blessed more love more light more shares.